Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá léyìí tí à ń sọ ìtàn ní ṣókí tá a sì ń pa òwe. Ẹnìkan ló béèrè ìbéèrè kan wípé báwo ni Ọ̀rànmíyàn ṣe jẹ́ sí Ilé Ifẹ̀, báwo ló sì ṣe jẹ́ sí Ọ̀yọ́. Ẹ ṣé, ìbéèrè tó dáa ni, ìbéèrè tó sì mọ́gbọ́n wá ni. Nínú ìbéèrè yìí yóò pín sí ọ̀nà abala bíi mẹ́ta òun la fi máa wò, nítorí pé níbẹ̀ màá fẹ́ kí a dára wa nímọ̀ràn, pàápàá jùlọ àwa tí a jẹ́ ọmọ òótù òjíire, ká sì mọ ohun tó ń ṣẹlẹ̀ àti àìsàn tó ń ṣe wá nílẹ̀ Yorùbá. Ọ̀rànmíyàn gẹ́gẹ́ bí àkọsílẹ̀ àwọn kan wọ́n gbà wípé òun ni ọmọ Ọ̀kànbí. Ọ̀kànbí jẹ́ ọmọ baba ńlá wa Odùduwà. Ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn kan gbà pé kò rí bẹ́ẹ̀, pàápàá jùlọ nílé Ifẹ̀ wọ́n gbà pé kò rí bẹ́ẹ̀. Wọ́n gbà pé ipò Ọ̀rànmíyàn, lóòótọ́ Ọ̀rànmíyàn àrọ́mọdọ́mọ Odùduwà ni, ṣùgbọ́n ó jìnnà síra ju wípé kó wá jẹ́ pé bàbá rẹ̀ ọmọ ló jẹ́. Yálà ó rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, ohun tó hàn gbangba ni pé àrọ́mọdọ́mọ ìran Odùduwà òní baba ńlá wa Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn ó ní Ọọ̀ni kẹrin gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Ìkédù, ìyẹn ní ibi ìkówé pamọ́ sí, ṣe ìtàn lọ́jọ́ pamọ́ sí nínú ààfin kábíyèsí Ọọ̀ni Ifẹ̀. Ṣùgbọ́n àwọn òpìtàn bí ọ̀mọ̀wé Elúyẹmí àti àwọn ọ̀jọ̀gbọ́n bíi bàbá wa Kíjọ́gbìn, bàbá Ọlọ́mọ̀lá, àwọn gbà wípé òun ní Ọọ̀ni kẹfà nílé Ifẹ̀. Yálà Ọọ̀ni kẹrin tàbí Ọọ̀ni kẹfà, ohun tó hàn gbangba ni wípé Ọ̀rànmíyàn jẹ́ Ọọ̀ni. Àwọn méjì ló sì tún wà tó jẹ́ wípé wọ́n jọba níbìkan, wọ́n tún jọba nílé Ifẹ̀. Bàbá wa Ọ̀rànmíyàn jẹ́ ọba ní Bìíní, ó jọba ní Ọ̀yọ́, ó sì jọba nílé Ifẹ̀. Bàbá wa ọba Lùfọ́n Aláyémọrẹ tóun àti Ọ̀rànmíyàn tí wọ́n jọ jẹ́ ohun tí olóyìnbó ń pè ní contemporary, ó jẹ Ọọ̀ni nílé Ifẹ̀, ó jẹ ọba ní Ẹ̀fọ̀n Alààyè, ó sì padà tún wá jẹ Ọọ̀ni ní Ilé Ifẹ̀ padà. Ẹ̀mẹ́ta làwọn náà jọba. Ọ̀rànmíyàn jọba lẹ́ẹ̀mẹ́ta, ó jẹ ní Bìíní, jẹ lọ́yọ̀ọ́, ó sì padà wá jẹ nífẹ̀. ń tó wà láàrin Ọ̀yọ́ àti Ifẹ̀ ó lágbára púpọ̀, ó sì jinlẹ̀ ju bí ọ̀pọ̀lọpọ̀ ti ń fi ọwọ́ yẹpẹrẹ mú, ju bí ọ̀pọ̀lọpọ̀ ọba pàápàá ti ń fọwọ́ yẹpẹrẹ mú lọ. Màá sì ṣàlàyé. Nígbà tí ọ̀rọ̀ dàrú ní Bìíní, ìgòdòmígòdò ló ń jẹ́, àwọn ìran Ọbàtálá ló ní. Tá bá lọ wo Short History of Benin by Jacob Egberebo, ó wà ńbẹ̀. Wọ́n ránṣẹ́ sí Ilé Ifẹ̀, ẹ fi ẹnìkan ránṣẹ́ láti ṣàkóso wa. Àwọn òpìtàn kan gbà wípé ọba Lùfọ́n Ògbógbòdìrin ló wà lórí ìtẹ́ bí Ọọ̀ni nígbà tí a fi rán Ọ̀rànmíyàn lọ sí Bìíní. Nígbà tó dọ̀hùn, ó fọmọ jẹ ọba síbẹ̀, ó sì padà sífẹ̀. Ṣùgbọ́n kò dúró gẹ́gẹ́ bí jagunjagun, ó forí lé Ọ̀yọ́, ó ń jagun lọ ni. Ẹni tó ń lọ jagun ò ṣeé ṣe kó gbá dé lọ́wọ́, ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀. Nígbà tó ń lọ, lára àwọn ọmọ Ògbógbòdìrin tó bá lọ, ó ní ọkùnrin kan tá à ń pè ní Ọ̀ṣìnmọ̀. Ọ̀ṣìnmọ̀ yìí wọ́n ní tó bá débi tí ẹṣin ti wó kó dúró, ó ní ìlú tá à ń pè ní Awó. Ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀, á tẹ̀síwájú. Ire o.